Otira Atunbi. Oda Atunbi o. Ebanjo, ebanjo, Oda Atunbi o. Otira Atunbi. Oda Atunbi o. Omo sona oyibo berewo omo agbo kikan le ko mata kiti bi o je ni waya je ni wasan omo kesi ni kese mo da tun bi loni ire owo de ire ola de ire omo de alafia de igbega de aiku de oro de igbe mo da tun bi o ebanjo ebanjo mo da tun bi o Thank you, love you guys. Love you.